The national Amira Ogbo Eastman, both home and abroad, Konibaje. You said I'm the best, and I promise you people, I will always give you the best. I love you. Tomorrow, any 2020, 20 plenty. 20 plenty ni. Because give me jaga yije. Ajo jelo laye. Allahu Akbar. Mi mo da je Olorun o fe be. Allahu Akbar. Yo ke ina je ko yo, ohun ni yo mo lu abi 20 plenty ni. E mu tin yin ki mu temi. Gasikia ni ko gira won lowo. Allahu Akbar. To Olorun ni je ba je alaja. Inshallah iko gan lori Islam ti de. Nigba te yin gba joba yi, inshallah fun wa die. Alhamdulillah rabbil alamin. Ipo to ni Islam wa. Gege bi emi kin fe mi saka. Ipo to da ni. Si bi pe Olorun ni ka mo ka to sin. Only fari fudun ni ko bla anta fudun ni emi mo Olorun ti mo nse o de ri pe ilana ona to da o wa ninu orin Islam o ni mi se se te ba ni ke bo bari ti baba mi fuji lo nko ko de si gbogbo album bo si mi te ba ri to ba je se fuji bayi e ma ba ke wu nbe so aditi kan ni fun wa so irorun lo fa de ni won ko fun ko lo pa wa ta awon eni ti baba yin je ninu ise fuji nje le salaye ko won fun wa pupo a je pe yes ni Nigeria ni e oyun unu ti won ti bi o mo barista o gba meyege ti won duro egusi ti won pe won mo barista ti won ba ti e mo ni barista o mo fuji ya be ijo kan ti mo fuji ya be fuji so be lo ba le se ma ni pe e mo barista en to ba ti lohun o mo barista je pe to unu ti awon yen je ka furasi seni ti o mo barista lagbaye mo so lekan mo ni aridunnu olorun ni aridunnu agbaye bi awon yoruba wa ni pe omo to ba mowo we baba jeo ni lana islam titi wa ni mo so lekan ninu ori mi mo ni muhammadu leni tolorun ran lala anu fun gbogbo agbaye aridunnu agbaye gbogbo iba tojumo ba ti mo a o ma yan ni rosu wa ni ololun fe omo emi a ma pe mo rasulu mo ololun fe omo mi no tu tan fe omo budu lai mu omo e se ke atola fadi wale shege tv koni baje you are the best we love you.